ní èdè ibi tá a ti ń gbàṣà àti èdè ilẹ̀ Yorùbá lárugẹ mú mọ́wòrán nígbà tí náà ni àṣà wa èdè wa á wà níbi tá a pè ní cultural èdè ibi tí wọ́n ti ń gbàṣà àti èdè. ó yá jẹ́ ká lọ náà ká lọ wí ká lọ ìlànà ìjọba wọn tó mọ̀ mí sí àwọn tó lè já sí ìṣe náà. torí pé tí a bá wòye dáadáa àṣà àti ìṣe Yorùbá ń kú lọ èdè wa ti ń ṣàárẹ̀ tá a bá wo gbogbo inú ilé lóde òní kò sí ẹni tó ń bá àwọn ọmọ ẹ̀ sọ Yorùbá nù ilé mọ́ gbogbo wa la ti délé èbó nù ilé ọmọ lọ léèwé ó kọ́ èdè òyìnbó ó tún dénú ilé a tún ń ṣèdè òyìnbó sí i nígbà wo lèdè wa ò ní kú. ayé bá gbogbo títí orí ẹni yóò wá sí ènìyàn gbogbo títí mẹ́ta ẹni yóò sì lọ ó pẹ́ bóyá àbàbà dédédé ni mo ṣe fẹ́ orí ìyàwó president Ọbásanjọ́ ó ṣẹ̀wọ̀n nígbà kan rí. inú mi dùn gan-an ni inú mi so dùn I'm so happy inú mi dùn pé èmi náà ní Mọ́tà mo nípa mo kópa nínú talent hut yìí Ọlọ́run ọba tó mú mi tí mo fi ṣe lágbára Ọlọ́run kó má fi kú tó yá kó má fi pa mí. ọba má jẹ́ olólè bí ògiri ọba má jẹ́ olólè bí ògiri ọba tí ó jẹ́ kí kábà owó Allah tí ó jẹ́ kí kábà owó kò ní jẹ́ olólè bí ògiri. nǹkan tó wà ń bẹ̀ ni pé ètò tí ó wà ń lẹ̀ yìí ètò tó dání tó jẹ́ àǹfààní fáwọn community artists because nínú ètò yìí náà làwọn máa ti ní ká lọ rédíò Lagos àwọn ẹlòmíín tó yẹ pé wọn mọ̀ wá wọ́n pè wá pé ká put more effort nǹkan kan bẹ́ẹ̀ náà. irú program báyìí ó ti wáyé láàrin àwa olórin àbáwọn òṣèré ó ti pẹ́ inú wa wá dùn fún ètò táwọn ìjọba MAN àtàwọn ẹgbẹ́ òṣèré tí wọ́n gbé kalẹ̀ láti fún àwa upcoming artists àti àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ láti dictate talent tó wà lára oníkálukú wa. àdúrà mi ni pé kọ́nà kó gbé bọ̀bọ̀ Táyọ̀ tó ń ṣe agbátẹrù ga second edition rí ó dẹ̀ sọ pé mo máa gbé káàkiri gbogbo àwọn ilẹ̀ Yorùbá ni. a kí wọn a yìn wọn lọ́gọ̀ ẹnu pé kí wọ́n jọ ọ̀kan tó bá ní tẹ̀síwájú kó máa lọ síwájú torí pé Yorùbá Ọlọ́run ní sọ́wádẹ́ ní ẹ̀yìn inú mi máa ń dùn ní gbogbo ìgbà wípé Ọlọ́run dá mi ní Yorùbá torí pé ní gbogbo èdè pátápátá lórílẹ̀‐èdè ayé pàápàá ní ọwọ́lẹ̀ Áfíríkà wa ń bí èdè Yorùbá ló lápọ̀nlé ló lẹ́wà tó dára jùlọ. ó jẹ́ nǹkan láti máa rán àwọn ọmọ wa létí bí ilé ayé yín ṣe ń lọ ju gbogbo ẹ̀ lọ àwọn òbí tó bí wọn sórílẹ̀ àti kẹsàn-án òbí gbogbo ẹ̀ wà lọ́wọ́ àwọn òbí torí mo ti sọ sínú rédíò kan pé bọ́mọbìnrin bá jí láàárọ̀ akúnlẹ̀ àkí bàbá àtìyá ẹ̀ ìyá rẹ̀ ó sì kí ọ̀pọ̀lọpọ̀ ìyá ò mórí kí ọmọ ẹ̀